internet sisters mi mo mọ̀ pé ẹ̀yin náà ronú bí tèmi o. As in, níbo ni Iyabo Ojo ti ń get the energy from? Like how? Ṣebí Thursday ni wọ́n ṣì wà ní London fún premiere Funke Akindele. Friday, she was at the Experience. Ní Lekki nbí. Àná Saturday, wọ́n tún ti lọ fún wedding. Tó bá tún ti di Sunday. Kí ni mo ń sọ? Èní yìí ni Saturday now. Tó bá ti di ọ̀la, wọ́n máa tún lọ fún premiere movie Funke Akindele again. Like, where does she get her energy from? I want that kind of energy at her age, because me, it's the age Iyabo Ojo, but even me, I cannot do party back to back. I swear. Mo dẹ̀ ti ṣiṣẹ́ ní event company rí. Mo rántí nígbà yẹn báyìí tá bá ṣe party tán. Mi kì í ṣe event organizer o. I was even in the admin o. But ṣe rí tá bá ṣe party tán báyìí, party ẹyọ kan. Tí n bá délé báyìí, tí n bá sùn, ara mi máa wó ni. So I cannot even imagine kí èèyàn kan wà kó wá lọ sí event back to back to back fún 4 days at a stretch. The crazy thing is that wàá rí Iyabo Ojo and you will not even see the sign of stress on her face. Ní party, ní wedding tí wọ́n lọ lẹ́ni yẹn, rí pé the way she was even dancing, you can see that she still has that energy. Like eléyìí kì í ṣe pé bóyá she's pushing herself, you know, or maybe she's forcing herself to do all of these things. Mo envy ẹ o. Anyway, Auntie Iyabo already kuku warned us, because I remember she made a video then. I think I saw it on her story where she was saying that December yìí, in fact, she said November to December. But when they share video here, I think it was mid-November, and she was saying it that party ton ni period yẹn ó pọ̀ gan, and she doesn't have a choice other than pé she shall be showing up at all of those events. After ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn ni wọ́n lọ fún party kí lorúkọ lady yìí, Lanre Da Silva. Lẹ́yìn yẹn mo rí pé wọ́n lọ fún bóyá wedding àbí nǹkan kan pẹ̀lú àǹtí Lọ́lá Làwó tí wọ́n wá láti Canada. After yẹn Ọdúnládé Adékọ́lá ti ṣe movie premiere, àti rí wọn ní títí Mercy Aigbe, right? Àti rí wọn ní títí Dayo Amusa. Ó dà pé mo ti máa ka bí 6 lẹ̀. Then weekend yìí bí 4 ló line up yẹn. So at the end of the day, tí mo bá ti rí 14 ka, èmi gan off the top of my head, just because I see her around though, I can count 10. And I am sure that she has done more than 10 events between November and December. Kí la wà yìí? Today is December 6th, right? Ọ̀la yìí ni 7. So that means láti bí mid-November tí Auntie Iyabo ti ṣe video yẹn títí di kò tiẹ̀ tí pé oṣù kan o. Ẹni yìí ti lọ fún event tó tó bí 10. Like, nǹkan tó tiẹ̀ máa ń surprise èmi ni wípé níbo ló ti ń rówó tó fi ń ṣàwọn party yìí. Torí ẹ rántí pé Auntie Ṣọlápé aka Madam Omo Elo, ní ìgbà tí ó ń sọ̀rọ̀ Iyabo Ojo after party Mercy Aigbe, ó ní fídíò kan tí mo play fún yín tẹ́ ẹ bá wò. Auntie yìí sọ fún wa wípé Iyabo Ojo ló poor jù nínú gbogbo àwọn òṣèré, pé kò kí ń ra nǹkan gidi, kò kí ń wọ nǹkan gidi, Abachi Jimmy Cho ló máa ń wọ̀, kíní kan ó ṣàṣoríṣiríṣi. Ẹ dẹ̀ sọ fún yín, even kó jẹ́ Abachi Jimmy Cho gan ló ń wọ̀. Téèyàn ẹ jẹ́ fún yín l'example. Ṣé after tí Iyabo Ojo ṣe party Mercy Aigbe tán, àwọn kan lórí TikTok wọ́n wá gbé bàtà tó wọ̀ àti báàgì tí Auntie Iyabo wọ̀, wọ́n wá gbé sórí àtẹ wọn. Wọ́n ní àwọn náà ní, wọ́n gbé sórí page wọn náà, àwọn náà ní báàgì yẹn wọ́n kọ 30k sí, bàtà yẹn bóyá 50k àbí 55k if I remember correctly. So in the comment section, some people were now saying that nǹkan tí Iyabo Ojo ń wọ̀ ó tiẹ̀ cheap, pé òótọ́ ni Auntie Ṣọlápé ń sọ. Sherry, nǹkan tí mo fẹ́ sọ fún ẹ̀yin tẹ́ ní irú mindset bẹ́ẹ̀ yẹn ni pé ó dà pé ẹ̀gbọ́n tí ẹ realizing pé even tó bá tiẹ̀ jẹ́ pé lóòótọ́ price oye nǹkan tí price tó kọ síbẹ̀ yẹn ni Iyabo Ojo náà rà, which I doubt.
because nígbà tí Priscilla náà tó ṣe wedding bàtà blue kan báyìí tí Priscilla wọ̀ báwọn kan ṣe lọ gbé síbẹ̀ nìyẹn tó sọ pé 40k ni, only for us to find out wípé fake ni tiwọn yẹn, original dẹ̀ ni ti Priscilla, because people later brought it out saying that bàtà Priscilla Jimmy Choo ni tó rà for more than $1,000, but torí pé àwọn abá wọ́n ti ṣe tiwọn, àwọn ọlọ́jà wọ́n wá assume pé irú ẹ̀ gan ni Priscilla wọ̀ fún wedding tó jẹ́ pé owó tí Iyabo Ojo fi ṣe kéèkì yẹn over 30 million. Ẹ wá expect pé if I'm correct o, because mo gbọ́ pé wedding yẹn wọ́n ṣáà ti rántí white wedding cake yẹn tó ga gan yẹn. Ẹ wá expect pé kéèyàn ná over bóyá 100 million sí wedding ẹ̀, bàtà ni kò wá nílé afford tó máa lọ kó sí bàtà 40k. So that is why tẹ́ṣẹ́ assume wípé Iyabo Ojo náà abá made ni àwọn nǹkan tó wọ̀ lọ sí kíní Mercy Aigbe yẹn, ẹ̀yin àtàwọn ẹmẹ̀wà yín náà ni àǹtí Omelo. But even tó bá tiẹ̀ jẹ́ wípé abá made ló wọ̀, mo ti ka event fún yín sìn, event bíi 10. Let's assume that gbogbo àwọn bàtà àti shoe tó máa ń wọ̀ gan ó ń kú sí bíi 100,000 fún 10 events. Is that not 1 million? Which mo kàn sọ ni pé ká tiẹ̀ sọ pé abá made ni 1 million naira yẹn, èwo nínú yín ló lè ná irú owó bẹ́ẹ̀ yẹn sí party? Especially in fact tó bá tiẹ̀ ra original gan, I cannot even blame her. Do you know why? Because wọn tiẹ̀ tún lè repeat nǹkan tó ń wọ̀ yẹn, wọn lè repeat ẹ̀. Ẹ̀yin ayé náà lè máa sọ pé kíní kan yìí tó wọ̀ ní kíní kan nìyẹn. Ṣé rántí nígbà tí Priscilla ṣe recently kan ni tó wọ bàtà blue ẹ̀ yẹn tó lọ tún wọ̀ lọ fún another event. Ṣé bẹ́ẹ̀ yẹn èèyàn kan náà lè wà nínú comment section tẹ́ sọ wípé kí ló dé tó ń tún bàtà tó wọ̀ fún wedding ẹ̀ wọ̀ lọ sí event, bàtà tiẹ̀ o tí ò ń ṣe ti yí o. So bí ìgbà tó jẹ́ pé tó bá ti wọ àwọn bàtà yẹn, Ọlọ́run ló mọ nǹkan tó máa ń ṣe sí afterwards. Ṣé wọ́n máa ń kó fún àwọn èèyàn ni, because tún ní rí lára wọn mọ́ publicly. Mi wá lè sọ o ibo ló fẹ́ wọ̀ lọ gan, tó bá pé Iyabo Ojo bóyá tó bá ń lọ church bóyá kò bá máa wọ̀ lọ church, but chances wà pé kò ní máa wọ̀. So most times aṣọ ẹbí o àti àwọn bàtà o àti báàgì o tó bá ti wọlé nǹkan báyìí ó tán. So even gan 1 million tí mo sọ yẹn, ṣe mọ̀ pé mo kàn calculate bàtà àti báàgì ni, and which I know is not even possible, because even títí di jewelry tó ń wọ̀ gan tó tiẹ̀ tún jẹ́ pé gold jewelry hardly ló máa fi rí Iyabo Ojo tó máa repeat jewelry. In fact mi ti notice pé ó ń repeat jewelry. So to be honest, tí kò bá séyàn tó ń sponsor wọn, mi mọ bó ṣe fẹ́ ṣe. Mo kàn fẹ́ assume pé many of àwọn vendors tí wọ́n máa ń tag yẹn, bóyá wọ́n máa ń fún wọn láwọn aṣọ yẹn, àwọn nǹkan wọn yẹn, bí wọ́n máa ń fún wọn lọ́fẹ̀ẹ́ ni, because it's ridiculous o irú owó yẹn tí wọ́n ná. Abájọ táwọn èèyàn bíi Fúnkẹ́ Akíndélé òyà ń jáde. Ṣé ẹ mọ̀ pé Fúnkẹ́ Akíndélé náà òun máa ń she dresses well, òun náà dẹ̀ máa ń wọ designer, but tẹ́ bá notice kò sábà ń lọ sáwọn ó wà ń bẹ̀ yẹn. Gbogbo kíní yẹn ó máa fi save owó ni. Ẹ rò pé torí èèyàn ti lówó, ẹlòmíì wà kò sí bó ṣe lè lówó tó, when it comes to àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ó bá wo wípé owó lè máa náwó sí, pé mi lè máa náwó sí o. Kò ṣe pé kò like party o, á wò pé wo gbogbo àwọn ọmọ mi ṣì kéré. Bẹ́ẹ̀ ni, like one of my friends was telling me yesterday pé ṣé mo mọ̀ pé àwọn ọmọ Fúnkẹ́ Akíndélé ṣì kéré ni, and they still have a long way to go, pé Iyabo Ojo kò ní bùkátà mọ́ àbí Priscilla ti marry, Ọlọ́run dẹ̀ ṣe ọkọ tó fẹ́, kò kì í ṣe ọkọ tó máa gbèrè lọ́wọ́ ìyá ìyàwó ẹ̀. Festus wà níbi tó wà, is doing well. So Iyabo Ojo kí ló fẹ́ máa fowó ẹ̀ ṣe ń sin náà ju pé kó máa enjoy ayé ẹ̀ lọ pẹ̀lú owó ẹ̀. Mo ní tòótọ́ ni o, because she's not a grandmother àbí àyàfi tó bá fi ra àwọn assets fún àwọn grandchildren ní pé mọ̀ pé ẹlòmíì náà tó bá lówó náà tó bá tiẹ̀ fún àwọn ọmọ ẹ̀ ní nǹkan, àwọn grandchildren ẹ̀ ó máa fẹ́ fi àwọn nǹkan sílẹ̀. Mo ní nǹkan tó lè máa fowó ẹ̀ ṣe náà nìyẹn. And don't get it wrong, ṣe rí àwọn original gold tó ń rà yẹn náà tó ń wọ̀ lọ party yẹn, assets ni àwọn gold yẹn náà on its own.
so bó ṣe jẹ́ nìyẹn bí mo ṣe rí ni mo ní mo láti wá ganu sí o mo tún wá ní ó tún wá mú mi rántí àǹtí Bíọ́lá Bayọ̀ ẹ rántí àǹtí Bíọ́lá Bayọ̀ náà bóun ṣe jáde lọ́jọ́ yẹn tó sọ pé àwọn aláṣọ ẹbí kan jọ kí wọ́n ràn òun lọ́wọ́ kí wọ́n má gbàṣọ ẹbí wá fóun mọ́ pé torí tóun bá calculate owó tóun máa ná lórí aṣọ ẹbí láti November dé December yẹn á tó 2 million. Mo ní títí yín tiẹ̀ yìí ó yìí kéré 2 million naira ó kéré nínú gbogbo nǹkan tá à ń sọ yìí ṣé mo parọ́ because tòkè tilẹ̀ Iyabo Ojo nígbà míì kò ń ṣọ̀rọ̀ 2 million naira tá a bá dẹ̀ ka àwọn jewelry tó máa ń wọ̀ mọ́ yẹn ṣé èyí tó lọ fún mi ti ẹ̀ rántí pátí àwọn Davido ṣùgbọ́n ó lọ sí pátí àwọn Davido náà yes na ní pátí àwọn Davido kan ní vendor ẹ̀ ti sọ wípé gold jewelry tó wọ̀ tí àǹtí Ṣọlápé sọ pé pàǹdà ni vendor yẹn ń jẹ́ kó yé wa wípé over 35 million àbélò ló pè so owó gidi ni ìgbà máa wò pé iṣẹ́ tẹ́ni yìí ń ṣe mo mọ̀ pé kò ṣe acting náà because you know ẹnìyàn wọn fi bẹ́ẹ̀ act mọ́ right apart from but although even ọdún yìí gan dàpọ̀ wọn máa ti ṣètò cinema movies tó mẹ́ta if I'm correct apart from her own I think I've seen her in 2 other movies this year pẹ̀lú ti Fúnkẹ́ Akíndélé ó máa jẹ́ mẹ́ta so chances wà pé kò kí n ṣòwò movie lọ́nà but I know that she's making a lot of money from influencing so to be honest even this social event no is giving her popularity okay yes it's giving her popularity so whatever she's spending I suppose she's able to get it from gbogbo àwọn influencing tí wọ́n ṣe yẹn but it's not kò easy kò easy o in fact sometimes tí bá rí some of these Nollywood ladies tí bá rí wọn ní event tó jẹ́ pé like almost every weekend mo máa ń wonder pé àwọn eléyìí tí wọn báwo ló ṣe ń keep gbéyàwó especially tó jẹ́ pé àwọn event yẹn kò sí àwọn ọkọ wọn bẹ̀ mo máa ń wonder pé ẹni yìí ṣé ọkọ ẹ̀ ò ní máa feel bákan pé every time ìyàwó mi party but for someone like Iyabo Ojo that is not even married in fact it works for her because she can go everywhere and most importantly because she doesn't have kò lọ́mọ kékèké tó ń gbẹ́jọ́ kiri so it works for her even Tóyìn Abraham gan tó lọ́mọ kékeré ṣùgbọ́n wọ́n ti sọ́rí pé tóun ò bá ti sínlé bàbá eré máa wà nílé so àwọn yẹn náà wọ́n mọ bó ṣe ń ṣe mo máa ń wo Kiki náà you know Kiki too has like a 2-year-old àbí how many year old ni ọmọ yẹn mo máa ń wo yẹn náà pé Kiki náà bó ṣe máa ń ṣe ṣùgbọ́n I suppose àwọn ọkọ tó ń fẹ́ náà wọ́n máa láti wà understanding ni because wọ́n máa mọ̀ pé ibi táwọn ìyàwó àwọn ti ń jẹ lélẹ̀ so kò sí nǹkan táwọn fẹ́ ṣe sí and you know kò ń ṣe gbogbo èèyàn lélẹ̀ dàbí àwọn Fúnkẹ́ Akíndélé o tí wọ́n kì í lọ sí party ṣùgbọ́n tí wọ́n dẹ̀ yìí make mad money ní movies do you understand kò ń ṣe gbogbo èèyàn ló lè dàbẹ̀ so honestly Iyabo Ojo mo gbà fún wọn mo gbà fún àǹtí Iyabo mi lè ṣe o even gan kí n tiẹ̀ ní owó yẹn gan mi lè lọ sí party every weekend and it's not as if during the weekdays she's always idle or she doesn't do anything no. This woman still has a restaurant though even though she has people that are running the restaurant and the club for her but regardless kò ṣe pé bóyá wọn kì í rí nǹkan ṣe Monday to bóyá Thursday téèyàn máa lọ party Friday Saturday Sunday nígbà míì mo gbà fún wọn o even gan lady yìí ni máa ń rò pé ó máa ń lọ party gan gbà yẹn Bimbo Thomas but these days I noticed that she has sort of calmed down in fact I came across a video on her page the other day too where she was saying that òun gan fẹ́ raṣọ ẹbí mọ́ òun gan fẹ́ jókòó sílé ní December yìí títí di January I was just laughing in fact I was going to make a video about Bimbo Thomas then wípé kí n béèrè that do people pay her
to go for this event, because don't get it twisted, àwọn èèyàn máa ń sanwó fún àwọn èèyàn láti lọ event àwọn celebrity. There was a time tí Tókẹ́ Mákinwá náà máa ń lọ sí party gan, but kò ń ṣe ó wà ń bẹ party o, just àwọn corporate event. And because mo gbọ́ ngbà yẹn ni pé wọ́n máa ń san owó fún Tókẹ́ Mákinwá láti wá láti show up ní event yẹn, because wọ́n máa ń ṣe so that kí event yẹn kó lè popular. Tó máa ti rí pé you are a popular person on social media, so àwọn kan wà party influencer ni wọ́n. So corporate event ló kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní máa ṣe kíní yẹn fún, kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ sí ní máa ṣe fún ó wà ń bẹ̀. But Iyabo Ojo, I don't think that anybody is paying now. Anyway, most of our events tó máa ń lọ fún ṣe mọ̀ pé àwọn events àwọn ará industry so and those ones will not pay her. But the fact that she's able to show up for people like that, I must say is commendable, because I know it's not easy, especially pẹ̀lú owó tó máa ná sí àwọn events yẹn. Anyway, ìyẹn ni mo ní kí n kọ́kọ́ wá ganu sí káàdì kí n sọ fún yín jàre kájọ sọ, because ẹ mọ̀ pé bí àǹtí Ìyábọ̀ ṣe lọ sí pàtí tó lọ lánàá yẹn, àǹtí Omelone wọ́n ṣe máa wá ṣe analysis fún wa lónìí. Wọ́n á sọ iye tí bàtà wọn cost, wọ́n á sọ iye tí gèlè wọn cost, wọ́n á sọ iye tí jewelry wọn cost fún wa. Everything to shall make us believe that Iyabo Ojo is poor. Meanwhile, àǹtí yìí ojú tí wọ́n ojú tí àǹtí Omelone pẹ̀lú London premiere yẹn ojú tí wọ́n, because kí ni ká ti gbọ́ pé somebody that has been trying to tell us that Iyabo Ojo is trying to bring down Funke Akindele kó wá rí massive turnout of people in the UK pé tí wọ́n àwọn tọ́kọ̀ lọ fún premiere yẹn lásán tọ́ntọ́n ni wọ́n sell out ṣe 8 screens àbí 7 screens ni. Jẹ́rí pé ogun wọn ò ṣiṣẹ́. Because I saw a video on somebody's page yesterday where she was saying that kàn fẹ́ fẹnu ba movie wọn jẹ́ ni ká sọ fáwọn èèyàn kan máa wò bá sọ fáwọn èèyàn kan máa wò torí kàn máa sọ pé à ń ba iṣẹ́ wọn jẹ́ náà, torí àwọn méjèèjì yẹn wọn ń ṣèyàn gidi, èèyàn burúkú ni wọ́n. Ibi tí ìbàjẹ́ wà ló máa ń wà. Funke Akindele àti Iyabo Ojo ló ń bá wíyàn. Mo kàn rẹ́rìn ni pé who are you gangan tó máa sọ pé kí wọ́n má wèrè Funke Akindele. Bẹ́ẹ̀ náà ló tún throw sub àti Iyabo Ojo pé ẹni tó ṣe movie sórí YouTube táyé òwò. Meanwhile, ìwọ fúnra ara ẹ, when was the last time you produced a movie? Ẹ̀yin fans àǹtí Ṣọlá pé ẹ bá wa díẹ̀ sọ fún wọn. Mo sì máa ṣe show kàn produce YouTube movie lásán. Wọ́n need láti lọ Netflix, wọ́n need láti lọ Prime Video torí gbogbo àwọn yẹn ò ní gba movie wọn. Wọ́n ní gbà, wọ́n ní reputation yẹn mọ́. Ògo wọn ti lọlẹ̀. Wọ́n ò sure bóyá àwọn máa make owó wọn, so àwọn yẹn ò lè gbà. But àwọn fúnra wọn kàn tiẹ̀ create YouTube channel. Kàn wá gbé movie jáde. Ká wo bóyá movie wọn máa ṣe dáadáa. Kàn má tiẹ̀ lọ sí cinema. Ṣebí Iyabo ó sọ pé àwọn èèyàn lọ wo movie Iyabo Ojo ní orí YouTube. But this time Iyabo Ojo ó gbé movie jáde lọ cinema. Kò dẹ̀ kùtà lórí ẹ̀. Torí tó bá jẹ́ pé ó kùtà ni kò tún ní fẹ́ ṣe another one. Ṣé mọ̀ pé Iyabo Ojo tún fẹ́ ṣe The Return of Arenzo, right? Tó bá kùtà lórí Làbákẹ́ Olódodo kò ní máa rántí láti ṣe yẹn. So ìwọ sọ pé wọn ò wo movie ẹ̀ ní YouTube àti gbọ́. Ṣùgbọ́n nígbà tó gbé movie lọ cinema, movie ẹ̀ tà Nàìjíríà, ó tà UK, ó tà Canada náà. Ó lè má tà tó Funke Akindele. Because ibi tẹ́lómi ti máa ń get it wrong nìyẹn. Tẹ́ bá máa fẹ́ máa shade àwọn Iyabo Ojo àtàwọn anko. Nǹkan tẹ́ máa rò ní wípé Iyabo Ojo fine, ó lè má tà tó Funke Akindele. Tóyin Abraham ó lè má tà tó Funke Akindele. But ṣé wọ́n jẹ gbèsè lórí movie wọn? Ṣé wọ́n make owó? Gbogbo ayé ló mọ̀ wípé ìkàwà yìí ò dọ́gba. Èyí tó gùn wà, èyí tó gùn next ẹ̀ wà. Ẹlòmíì títí ẹ̀ ò ti ẹ̀ gùn tó half ìka tó gùn jù. But that does not mean that failure ni wọ́n. Nǹkan tó máa múyàn tó máa fi decide pé mi ṣe movie ní next year mọ́.
òun náà ni wípé bóyá movie ẹ̀ bóyá èyí tó ṣe previously ó jẹ gbèsè lórí ẹ̀ or she didn't make as much. Ṣé you understand? Ó lè wá wò wípé okay jẹ́ kí n tẹ pause díẹ̀, but ìyẹn ò mean pé bóyá movie ẹ̀ ó kú tà. So nǹkan torí mi really understand the shade yẹn sọ pé ó ṣe movie wọn ò wò, ta ni ò wò. In fact gan mo feel pé Làbákẹ́ Olódodo would have done better if it was an English movie. Because ara nǹkan tí Fúnkẹ́ Akíndélé fi ń pa wọ́n nìyẹn. A lot of them nínú Yorùbá movie industry yẹn wọ́n sì máa ń tilt towards Yorùbá movies because wọ́n wà use mọ́ kọ́ máa ṣeré English. So most times most of àwọn cast tó máa ń lò náà àwọn tó jẹ́ pé eré Yorùbá ló máa ń sábà ń ṣe náà. Majority of them wọ́n ti fi bẹ́ẹ̀ wọ́n ní fans ní Nollywood, but Fúnkẹ́ Akíndélé ti transcend gbogbo yẹn. And this is part of the reason why our movies do very well, because tẹ́ bá wo cast at least 80% of àwọn tó máa ń lò tí Fúnkẹ́ Akíndélé máa ń lò àwọn tí wọ́n ti ń ṣe Nollywood òyìn tó máa ń sọ òyìnbó nínú Nollywood ni, kò ń ṣe àwọn tó jẹ́ pé Yorùbá ni wọ́n máa ń sọ. Ṣé you understand? Not that àwọn tó ń ṣeré Yorùbá yẹn náà wọn gbóyìnbó, but ẹ mọ̀ pé nǹkan tí wọ́n wà use mọ́ kí wọ́n máa ṣe nìyẹn. But ó máa ń fi àwọn tó ń ṣeré Yorùbá yẹn náà tó wà ní eré ó máa ń fi wọ́n sínú ẹ̀ náà. Fúnkẹ́ Akíndélé ó máa ń fi wọ́n sínú ẹ̀ náà. So o lè sọ pé movie ẹ̀ ó kú tà because òun ò make 1 billion. Ìwọ tó ń sọ̀rọ̀ lọ ṣe tí ẹ ṣe sí YouTube ká tiẹ̀ wò ká wòye millions tí movie ẹ̀ tó máa Ghana àbí tó máa gádà rẹ̀ ni tó máa get, jẹ́ ká wòye views tó máa rí kó tó lè máa bú àwọn kan, kó tó lè máa shade àwọn kan pé wọ́n ṣe movie sórí YouTube movie wọn ò tà. Ṣé wọ́n sọ fún ẹ pé àwọn jẹ gbèsè ni? Ẹ máa wo Mercy Aigbe nígbà tó ṣe movie last year tí movie yẹn ò tà. Ọdún yìí kí ló ṣe? Ó tẹ pause because movie ẹ̀ ò tà. But you remember that 2023 movie tó ṣe, the movie did well. The movie did over 200 and million, 256 million. The movie yẹn Adaomo Daddy ṣe. So the movie was good. Or the movie, no, not that Thin Line no good though, but somehow Thin Line just didn't do well. I cannot even explain why, right? But nígbà tó dọdún yìí, she decided to ṣe kíni tẹ pause pé wo mi ṣe movie lọ́dún yìí. So there's a reason she did that now, because bóyá kò make owó. In fact a mọ̀ pé kò make owó, but bóyá Ọlọ́run ló mọ̀ bóyá ó jẹ gbèsè ni àbí she barely made owó production yẹn. Ìtorí ẹlẹ́ni ṣe decide pé kóhun tẹ pause. Ó ṣẹlẹ̀ sí Eniola Ajao náà. Eniola Ajao nígbà tó ṣe Àjàkájù, she made a lot of money lórí Àjàkájù yẹn. I think Àjàkájù she made like 300 million, right? Ọdún yìí movie tó ṣe tó tún spend more owó sí ju Àjàkájù lọ kò make much o. Mi ṣe ṣọ́n pé ó make 200 million gan. So mo doubt pé next year Eniola Ajao máa wá ṣe movie. Many of these people, they are not resilient like Toyin Abraham. Although Toyin Abraham náà so far mi rò pé movie ẹ̀ kankan wà tó tí kú tà. Most times you find that owó tó make lọ́dún yìí tó bá máa di next year ó máa make jù yẹn lọ. So like Toyin Abraham òun máa steadily grow ni. Òun grow steadily, so kò make a loss nínú movie. So somebody cannot sit down and say on gbé movie sórí YouTube wọn ò tà. I mean, ṣebí èèyàn ní Ìtẹ̀lẹ̀ the Icon tó ti gbé Kọ́lé Oṣó títí dé part 8 jáde. Gbogbo Kọ́lé Oṣó yẹn gbogbo views tó ti Ghana ó dà pé ó máa ti tó 83 million. Bó ṣe jẹ́ pé ó ti gather 83 million yẹn. Ṣebí ọdún yìí náà Ìtẹ̀lẹ̀ gbé eré jáde, eré Yorùbá. That movie didn't particularly do well náà ní cinema, but lórí YouTube movie ẹ̀ ń ṣe dáadáa. So bá ṣe fún àwọn èèyàn ọ̀tọ̀ọ̀tọ̀ ni. That's the point I'm trying to get to. Iyabo Ojo's movie may not do so well on YouTube. Ṣùgbọ́n cinema àwọn tí ẹ̀ wọ́n disappointed. Wọ́n lọ wo movie. So ẹ jẹ́ ká Aunty Ṣọlá pé ke Madam Home Alone káwọn náà tí ẹ̀ ṣe movie sí YouTube. Tìbọ́n láwọn ní fans. Káwọn fans wọn kọ́ jáde kí wọ́n lọ wo movie wọn.
àbí kí wọ́n tẹ data kí wọ́n máa wo movie wọn gbogbo data táwọn fans wọn ń wò tó ń lò tó fi ń gbọ́ gbogbo rubbish tó máa ń sọ yẹn kí wọ́n lọ gbé data yẹn kí wọ́n lọ fi wo YouTube movie Aunty Sholape náà a mọ̀ pé Aunty Sholape ò nídìí owó yẹn ṣe to understand ṣe mọ̀ pé owó ńlá ní Aunty Sholape ń lé ń sìn àwọn àti àwọn alákìjà Dangote nǹkan àwọn lọ́jọ́ ń fi gagbága according to her so a mọ̀ pé wọ́n fẹ́ ṣe movie tó bá ṣe movie nsìn kò ń ṣe torí owó but káwọn náà tiẹ̀ ṣe kàn ṣe